ó mà ṣe o ọ̀kẹ́ àìmọye dúkìá ló ṣègbè sínú ìṣẹ̀lẹ̀ jàǹbá iná nílùú ìlọrin. Ó kéré tán ṣọ́ọ̀bù kan ló ti jóná deérú tọ́pọ̀ dúkìá sì ṣègbè nínú ṣọ́ọ̀bù mẹ́sàn-án kan tíná mú lágbègbè lópòpónà Joseph Dùntayé lágbègbè Tipa Garage nílùú ìlọrin tí í ṣe olúìlú ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ohun tí atótọ́rẹ́rẹ́ gbọ́, ní nǹkan bíi aago kan ó kọjá ìṣẹ́jú 12 lọ́jọ́ àìkú Sunday yìí ni àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí pariwo gbàmígbàmí tó ń kálukú ń sá kíjokíjo, tí wọ́n ń sá sọ́tún, wọ́n ń sá sósì, wọ́n ń sá síwájú, tí wọ́n sì ń sá sẹ́yìn látàrí pé wọ́n fẹ́ pa iná kan tó ṣe bẹ́ẹ̀ tó súyọ ní ilé kan tó jẹ́ pé ṣọ́ọ̀bù 9 ló wà ní ara rẹ̀. Bí wọ́n ṣe ń pa iná ọ̀hún bẹ́ẹ̀ ní ń fẹjú kẹ̀kẹ́ sí i bí iná inú ẹ̀rùn, tó sì jẹ́ pé kó tó di pé àwọn panápaná dé, ṣọ́ọ̀bù ẹyọ̀kan ni ó ti jóná deérú tọ́pọ̀ dúkìá sóì ti ṣègbè sínú ìṣẹ̀lẹ̀ jàǹbá náà ọ̀hún. Ohun tí atótọ́rẹ́rẹ́ gbọ́ ni pé wọ́n ní iná ẹ̀lẹ́tíríìkì tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́jú nínú ọ̀kan lára àwọn ṣọ́ọ̀bù 9 yìí kó tó di pé iná yọ. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ panápaná nípínlẹ̀ Kwara Hasan Hakeem Adékúnlé ó ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o. Ó ní ṣe ni àwọn gba ìpè pàjáwìrì láti agbègbè Táǹkẹ̀ nílùú Ìlọrin lọ́sàn-án ọjọ́ àìkú Sunday yìí, níbi tí wọ́n ti ní iná ń jó àwọn ṣọ́ọ̀bù kan ní agbègbè náà. Ó ní ní kété táwọn gba ìpè làwọn sáré tètè lọ sí agbègbè náà láti rí i pé àwọn paná ọ̀hún. Ó nígbà táwọn débẹ̀ àwọn rí i pé ṣọ́ọ̀bù 9 kan tó fẹ̀ gbẹ́kẹ̀gbẹ́ ní iná ń jó, ṣùgbọ́n ṣá o àwọn lo ọgbọ́n ìmọ̀ àti òye àwọn láti rí i pé àwọn paná ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé nínú ṣọ́ọ̀bù 9 yìí ṣọ́ọ̀bù kan ni ó ti jóná di eérú. Ní báyìí ó ní iná ẹ̀lẹ́tíríìkì tó ṣẹ́jú òun ló ṣe bẹ́ẹ̀ o tó gbà mọ́ àwọn nǹkan tí iná lè ràn mọ́ tó fi di pé iná bẹ̀rẹ̀ nínú ṣọ́ọ̀bù ọ̀hún. Ẹni tó wá jẹ́ adarí àjọ panápaná nípínlẹ̀ Kwara ó ti wá gba gbogbo olùgbé Kwara nímọ̀ràn o. Ó ní lásìkò tá a wà yìí kó ní kálukú wọ́n wà ní ojú ni arákàfin sọrí gbogbo tó lè ṣokùnfà ìjàmbá iná kí wọ́n ta kété sí i. Bákan náà ni àtinú ṣọ́ọ̀bù ni àti ọ́fíìsì àti iléègbé, gbogbo ohun kan tó lè dáàbò bo iná tó jẹ́ pé bí iná bá ṣẹ́yọ tí wọ́n lè fi paná wọ́n wá sí àrọ́wọ́tó wọn o. Nítorí bá méjì kọ́, nítorí tí ìjàmbá náà yóò bá ṣẹlẹ̀ ni. Ó ní lágbára Ọlọ́run ọba adẹ́dàá tí a ṣẹ̀dá, ìjàmbá iná kò ní ṣe wá o, àánú ní ṣe jàmbá iná.